àṣà bàbá wa kó mọ́ parun o, àṣà bàbá wa kó mọ́ parun. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú àwa wò, ká gbé àṣà bàbá wa lárugẹ. Àṣà bàbá wa má jẹ́ ó parun, ó dọwọ́ rẹ, ó dọwọ́ rí, ó dọwọ́ mi. Àṣà bàbá wa kó mọ́ parun o, àṣà bàbá wa kó mọ́ parun. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú àwa wò, ká gbé àṣà bàbá wa lárugẹ. Àtúkù dédé wòyí o, níbi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé, Ẹ̀yà Yorùbá TV. Olódùmarè ò ní dójú àdúrà àti èmi àtẹ̀yìn. Adúpẹ́ atúndúdúpẹ́ pé òkun lọ́wọ́ Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ìsàgbéjì omi fún àǹfààní àti oore ọ̀fẹ́ tó fún wa láti tún lè jẹ́ ká tún jọ péjú ní ọ̀sẹ̀ títí òní. Lákọ̀ọ́kọ́ màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ olùdásílẹ̀ ìkànnì yìí, Ẹ̀yà Yorùbá TV, fún oore ọ̀fẹ́ àti ìfẹ́ tí wọ́n ní sí àṣà àti ìṣe Yorùbá, eléyìí tí wọ́n fẹ́ kó tún mọ́ tàn káàkiri àgbáyé, tí wọ́n fẹ́ kí èmi àtẹ̀yìn ká gbàgbé orírun wa. Ṣe rí pé ọpẹ́ ó pọ̀, ó yẹ ká dúpẹ́ jọjọ lọ́wọ́ wọn. Ní báyìí, ní àyà àjẹjọ́, a sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá láti ẹnu èmi atọ́kùn yín, ìyá ní Ifáfúnmiláyọ̀ Ayádébáyọ̀. A sọ̀rọ̀ nípa aṣọ tí àwọn bàbá wa ń wọ̀ ní ayé àtijọ́, bíi gíní, wúlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ta sọ̀rọ̀ nípa ní àyà àjẹjọ́. A ní pé tí ó bá di ọjọ́ òní, a máa sọ̀rọ̀ nípa bí àwọn bàbá wa, àwọn ọlọ́lá, àwọn bọ̀rọ̀kìnní, bí wọ́n ṣe máa ń rán aṣọ wọn, bí wọ́n ṣe máa ń dára, àrà tí wọ́n máa ń dá. Ẹ rí mi bí? Ẹ wò àrà. Ẹ rí mi bí? Orí tí mò ń yapa aṣọ mi, ẹ wò àrà. Ṣe rí i pé àwọn bàbá wa fẹ́ràn oge gan-an. Wọn a máa dára tó pọ̀ láyé àtijọ́. Aṣọ tí mo wọ̀ yìí, òun ni wọ́n ń pè ní òfì ní ayé àtijọ́. Kò sì sí àrà tí wọ́n lè fi òfì dá. Wọ́n a máa fi dá agbádá. Ẹ rí mi? Agbádá ni mo dá yìí. Tí n bá tún bó agbádá ilẹ̀, ó tún kù dànsíkí nísàlẹ̀ rẹ̀ tí wọ́n ń pè ní ẹ̀sìkí. Wọ́n ń sọ yí pé wọ́n rán kẹ̀m̀bẹ̀ ní tí wọ́n rán ní ayé àtijọ́. Àwọn ọkùnrin tí wọ́n bá sòpá, wọn a máa rán dàmù. Òun ó ṣe kègbé báyìí torí àwọn asòpá yìí ni wọ́n máa ń wọ̀ ní ayé àtijọ́. Àwọn bàbá wa tún máa ń dá, wọ́n tún máa ń rán aṣọ kan tí wọ́n ń pè ní mọ́làsítàìn, yìí ni wọ́n máa ń pè ní ayé àtijọ́, torí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé èdè àyálò ó wà fún Yorùbá. Wọ́n á sì òun yóò gùn, tí wọ́n bá ti rán apá rí ó gùn, bẹ́ẹ̀ náà sì ni yóò gùn délẹ̀. Yìí ni wọ́n ń pè ní mọ́làsítàìn ní ìgbà náà. Bẹ́ẹ̀ náà tún ni wọ́n á tún máa rán aṣọ tí wọ́n ń pè ní bùbá sọ̀rọ̀. Bùbá sọ̀rọ̀ yìí, òun ó fún mọ́ wọn lára ni. Bí ìgbà táwọn òde òní náà bá sọ pé mo wọ body fitted, mo slim fit aṣọ, ó fit mi dáadáa, ó wà fitted. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni àwọn bàbá wa ṣe máa ń rán ní ayé àtijọ́, àmọ́ wọn a máa pè ní bùbá sọ̀rọ̀. Tí wọ́n bá wá rán àwọn aṣọ yìí, ẹ̀yin ará mi, báwo tiẹ̀ ní, ṣé wọ́n tún máa ń fi orí wọn lẹ̀ ní kòròǹfò bí àwa ẹ̀dá ayé ìsìn, bó ṣe wípé níwúlò àwò pé bóyá ká mọ̀ borí, ká mọ̀ dé fìlà, àbí kóbìnrin mọ̀ wégélé, bóyá ó níwúlò tó pọ̀ ní ayé àtijọ́. Torí àwọn bàbá wa mọ̀ sọ, wọ́n ní kò dáa kí oòrùn kó mọ̀ pa àtàrí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ló ṣe wípé ògo rẹ̀ ibi àwùjẹ rẹ̀ ló wà. Tí oòrùn bá wá ń pa irú àtàrí bẹ́ẹ̀, ó ń paná ògo díẹ̀díẹ̀ ni. Ìgbàgbọ́ àwọn Yorùbá rẹ̀ tí wọ́n fi máa ń borí, tó ṣe pé ọkùnrin á máa dé fìlà, bẹ́ẹ̀ ni obìnrin á sì máa wé gèlè. Ẹ̀yin ará mi, tí ẹ mọ̀ wípé ní ayé àtijọ́ tí èèyàn ò bá dé fìlà, wọ́n rí ní ìrí ẹni tí ò kí ń sọmọlúàbí. Torí wọ́n gbàgbọ́ pé ọmọlúàbí yóò múra lélè tó yẹ ni. Bí àpẹẹrẹ, àwọn fìlà oríṣiríṣi ni àwọn bàbá wa
ni wọ́n máa ń rán ní ayé àtijọ́. Wọ́n á máa rán fìlà lábàǹkádà. Kí là ń pè ní fìlà lábàǹkádà? Wọ́n tún máa ń pè ní fìlà abetí ajá. Bí àpẹẹrẹ, ẹ wo fìlà ọwọ́ mi, òun ni à ń pè ní lábàǹkádà. Ṣẹ́tìrì ara ní ṣẹ́tìrì tí ajá bẹ̀ abẹ́ẹ̀rí ẹ ti rétí ajá bẹ̀ yìí tí wọ́n ń pè ní fìlà lábàǹkádà ni tàbí abetí ajá. Wọ́n á tún máa rán fìlà kan wọ́n ń pè ní ìkòrí. Òun ni mo dé sórí. Fìlà tí à ń pè ní ìkòrí ni kò sí àrà tí wọ́n lè fi dá. Bó bá wù wọ́n, wọ́n á gẹ̀ sápọ̀ ọ̀tún. Bí wọ́n bá gẹ fìlà sí apọ̀ ọ̀tún ní ayé àtijọ́, àwọn Yorùbá gbà pé ààrẹ ni irúfẹ́ ẹni bẹ́ẹ̀, tí wọ́n fi máa ń mọ ọmọ onílùú yàtọ̀ sí àjòjìnú ní ayé àtijọ́. Ní ayé àtijọ́, àwọn ènìyàn náà máa ń rin ìrìn àjò káàkiri bí àwa tòde òní náà ṣe máa ń lọ láti ìlú kan sí ìlú kejì. Àmọ́ ihun tí wọ́n fi máa ń dá ààrẹ mọ̀ nígbà náà ni wípé yóò gẹ fìlà rẹ̀ sí apọ̀ ọ̀tún. Tí wọ́n bá ti rí, wọ́n á ti mọ̀ pé ààrẹ ni, àjòjì ni. Bóyá ìlú wọn ni ló ti fẹ́ wá ṣiṣẹ́ ni ẹlòmíì lè ní pé kóhun kúrò nílùú abínibí òun. Bóyá ó ṣiṣẹ́ tí iṣẹ́ òun ò jọra wọn. Á wò pé jẹ́ kí n ti ìgbẹ́ láwálé, jẹ́ kí n ti oko làwálé, tó ṣe wípé òun náà máa lọ sí ìlú mìíràn láti lọ ṣiṣẹ́ tí ó wà kó èrè rẹ̀ wá sí inú ìlú wọn. Iná fi máa ń sọ pé tán bá béèrè ńgbà náà wá ní lágbájá lọ ọ̀dàlẹ̀ ni, lágbájá lọ sí àjò láti lọ ṣiṣẹ́ láti kó èrè oko wálé. Gbogbo àwọn táwọn dáhùn ní káàkiri ìlú èbó ni káàkiri ni ta ní wọn tí wọ́n lọ ṣiṣẹ́ láṣẹ lọ́wọ́ Olódùmarè, wọ́n á kéré oko wálé. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, tí wọ́n bá wá gẹ fìlà sí apọ̀ ọ̀tún, wọ́n á ti mọ̀ pé eléyìí èso ọmọ onílùú, ààrẹ ni. Ní tí wọ́n fi ń dá ààrẹ mọ̀ ní ayé àtijọ́ nù. Kí là ń pè láàrẹ? Òun ni àjòjì tí ò kí ń ṣe ọmọ tí wọ́n bí ní inú ìlú náà. Àmọ́ tí wọ́n bá mú fìlà wọn, tí wọ́n wá ṣe báyìí, tán wá dé, tán mú, tán gẹ̀ sí apọ̀ òsì báyìí, ìyún fi mọ̀ wípé ọmọ onílùú léèyàn. Wọ́n ní sẹ́ sọ pé ọmọ bó ni wọ́ tá ń bá bẹ́ ayé lẹ́yìn rárá o. Wọ́n ti mọ̀ wípé ọmọ bíbí inú ìlú náà ni, orí ló fi rìn wá, kò kí ń ṣe ẹ̀ṣẹ̀. Ìtàn tún fi yé wa wípé bí àwọn bàbá wa tí wọ́n bá wá dára, tán mú fìlà wọn báyìí, tán ṣe fìlà wọn báyìí, tán ṣe gòdò báyìí, àwọn àgbẹ̀ iná ni wọ́n sábà máa ń ṣe fìlà gòdò báyìí. Wọ́n ní torí pé wọ́n á máa sòsùkà sí nínú, wọ́n á fi gbé ẹrù tí wọ́n bá bóyá wọ́n lọ kó èrè iṣu wọn, wọ́n á fi gbé ẹrù wá sí ilé. Ìtàn fi yé wa wípé bí wọ́n bá wá mú fìlà tán tún ṣe gòdò báyìí, wọ́n ní ó tún túmọ̀ sí àpọ́n tàbí kó gẹ fìlà wájú báyìí. Wọ́n ní ẹni tó bá gẹ fìlà wájú báyìí ó túmọ̀ sí pé àwa la lọ́jọ́ ọ̀la. Àwọn àpọ́n ni tí ò tí ì láya lé, ní tí wọ́n fi máa ń dá àpọ́n mọ́ ń gbà náà nù. Ọkùnrin tí ò tí ì láya tó ṣe wípé ó ṣẹ̀ ń wojú owú fún Ọlọ́run láti fún ní egungun ààrẹ, láti fún ní aya rere ní ìgbà náà. Ìtàn tún fi yé wa wípé bí wọ́n bá wá mú fìlà tí wọ́n gẹ̀ sí ẹ̀gbẹ́ etí báyìí, ìtàn fi yé wa wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti ní aya nílé. Ó ń sọ pé tiwa ni àwọn obìnrin ìwòyí ń gbọ́ lọ́wọ́, tiwa ni àwọn obìnrin ìwòyí ń ṣe. Ìyún ẹni tó ti náya ńlé, wọ́n á sì tún máa gẹ fìlà tí wọ́n á tún kọjú ẹ̀ sẹ́yìn bí báyìí. Àwọn arúgbó náà sábà máa ń gẹ̀ torí ìtàn fi yé wa pé wọ́n sọ wípé àwọn ti lo ìgbà tàwọn kọjá. Ìdí náà tó fi sọ wípé arúgbó sògèrì. Èkìsà tẹ̀ ń wò ó náà ló gbàrí o. Bẹ́ẹ̀ ni àwọn àgbà náà wọ́n sògèrì. Ṣé ti wá rí wípé Yorùbá aláṣà, alétò, aníwà, a ní àṣà ìwọsọ lóríṣiríṣi. Ẹ wo bí mo ṣe múra ẹ̀, bọ̀rọ̀ kìíní ènìyàn ni ló máa ń múra bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, agbádá nì. Bí n bá tún wá bọ̀
tí mo tún bọ́ ẹ̀rí kan tó tún ṣe kẹ̀ǹbẹ̀ nísàlẹ̀ òun ní ẹ̀sìnkí ni wọ́n ń pè é ní ayé àtijọ́. Àwọn ọlọ́lá, àwọn ọ̀tọ̀kùlú, àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n máa ń sábà rán irú aṣọ báyìí. Bẹ́ẹ̀ sì ni tí wọ́n bá rán aṣọ báyìí, àwùjọ ọlọ́lá, àwùjọ èèyàn ńlá iná ni wọ́n máa ń wọ̀ lọ. Ìyẹn ò ní wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé a ní aṣọ ní oríṣiríṣi, pé bá a ṣe ní aṣọ ìmúròde ní aṣọ ìyílẹ̀. Tí ò bá kí n ṣe wípé bóyá aṣọ ti gbó, wọn kì í sábà wọ irú aṣọ báyìí kí wọ́n fi yílẹ̀. Ní ayé àtijọ́, ìmúròde ni. Ṣòkòtò mi ni ẹ rí bó ṣe kẹ̀ǹbẹ̀. Bí wọ́n ṣe máa ń rán aṣọ ní ayé àtijọ́ ni ìyún àwọn bàbá wa. Kò wá ní jù báyìí lọ lórí ètò lónìí. Olódùmarè yóò sọ ẹ̀mí èmi àti ẹ̀yin tuntun di ọjọ́ mẹ́jọ. A sọ̀rọ̀ nípa bí àwọn ìyá wa náà ṣe máa ń rán aṣọ, àti tí wípé báwo náà ni àwọn náà ṣe máa ń wé gèlè. Bọ́n bá wé wájú, bọ́n wé ọ̀tún, bọ́n wé òsì, ìtumọ̀ tí ìkọ̀ọ̀kan ní a tún máa sọ ní ọjọ́ mẹ́jọ. Ojú òní ti èmi àtẹ̀yin, ẹ̀mí wo gùn, ọkàn ẹnìkọ̀ọ̀kan wó balẹ̀. Ọdún lọ sópin o, àní bọ́dún lọ láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ìdùnnú àtayọ̀ la fi sọdún. Ẹ mọ́ gbàgbé o, ẹ bá ń fẹ́ ran ọdún mi ránṣẹ́ o. Ire o.